méjì lọ. Wọ́n ní ta ló lomi kọ́ mi. Ta ló látàbà túbú bàbodò kodò. Mo pé ìlú Èkó làwà yìí. Pátákó ẹ̀sìn kàkàkà títà já lẹ́nu. Ẹ̀yin lọ́mọ ọmọ ọlọ́kùn kútèrè àṣà lóògùn. Òòṣà ní ẹsẹ̀. Ẹ má ṣe mọ kútèrè. Òṣogbòbì kútèrè agbòdìdì orí lọ́wọ́ ẹni. Ọmọ rí ìdẹ́sọ̀ pọ́ lẹ́nìyàn ọmọ àgùntàn dùgàn. Wọ́n tún ń ṣe oúnjẹ wọn lọ́wọ́. Àwọn tó ń jó lọ́wọ́ nílùú Èkó wọ́n fi ń banu nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ fíjù lè wọjà wọn rìn gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn wọjà wọn pa ṣoṣo. Gbogbo ọmọ Èkó ẹ̀ mọ̀ bọ̀ nígbà àgẹ̀dàdùn kẹ́lẹ́. ọmọ ohun rẹ̀ ti ń já tó òun ti ní pílọ̀tì ilẹ̀ bíi. pẹ̀lú owó tẹ́mi ń gbọ́ yìí àti yóò jẹ́wọ́ náà. Yóò jẹ́wọ́ mú gbẹ̀lẹ̀ ẹyẹ ẹ máa sí ààrẹ. Yóò jẹ́wọ́ náà. mo fẹ́ bá tí mú gbẹ̀lẹ̀ kà tó pò ń bí ẹ máa sí àláìfù yẹn. ilé tí ò tí ì kọ́ ilé tí ò tí ì kọ́. bàbá ti nílẹ̀ ń bí ìwọ ti nílẹ̀ ń bí bẹ́ẹ̀ni àdùkẹ́ ti nílẹ̀ ń bí bẹ́ẹ̀ni sáàtì ti ní bẹ́ẹ̀ni èmi nìkan ló kù kò tẹ́kùn. gẹ́gẹ́ mọ̀ sùkú o. ẹlẹ́dàá ìyá mi ó di fún Ọlọ́run. ìgbà yìí lọ́ọ̀sì wàhálà ẹlẹ́bẹ̀mí náà àwọn plọ́ọ̀tì kan. níbo fẹ́. níbí. gẹ́gẹ́ máa fẹ́ lára fẹ́ǹsì mi. kí ẹ máa sọ sórí fẹ́ǹsì. ẹjọ́ dákun bá ń yọ bọ́sù kọ́tà fún torí Ọlọ́run. dákun bá ń yọ bọ́sù kọ́tà. ọmọ sẹ́ẹ̀ mi ni. ìyọmọ ọmọ bẹ́ẹ̀ kó tó tọ́ mọ́. ṣé bí wọ́n lóró mi èyí jẹ méjì pọ̀ lábàládé bẹ́ẹ̀ ni. olóòfù ni. ọlọ́ọ̀fù sáàkì sì lóhùn ọlọ́ọ̀fù rẹ mọ́. sáàkì. I love him. I love him I too. love land more. Okay. I love him too, but I love land more. Ó lò love land more. olóòfù lẹ̀ jù mí lọ. ibẹ̀ jù lẹ́kì la wà yìí níbi tí símẹ́ǹtì gbé dunlẹ̀ iléeṣẹ́ Property Links Nigeria Limited iléeṣẹ́ títí ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ẹ̀rí pé àtijọ́ bẹ̀rẹ̀ ó tó bí ìjọ́ méjì ìjọ́ mẹ́ta